Ọlọ́run máa dá sọ̀rọ̀ ayé ẹ. Ẹjẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ tí a kà. And let's look on the incident that we get. Kì í ṣe ìtàn. It's not a story. Ìṣẹ̀lẹ̀. It's an incident. Nígbà tí Jésù wà láyé nínú ara. And when Jesus is alive in his flesh. Ṣé ẹni Jésù tí a lọ sọ nípa ẹ̀? This Jesus we are telling us about. Bó ṣe ń ṣe nígbà tó wà láyé nínú ara. When how he was performing when he was in the flesh. Ó ṣì ń ṣe bẹ́ẹ̀ títí dé ní nípa agbára tó wà nínú orúkọ ẹ̀. And he still performing till today by the power in his name. Ìṣe Jésù nígbà tó wà láyé ni wípé. The act of Jesus when he was alive. Mo máa lọ káàkiri. You just move on. Ayan. Kì í dúró lójú kan. It does not stand somewhere. Ṣé wá níbi tá a kà ẹ́? Where we were. Ìlú kan ló dé. It gets to a town. Wọ́n orúkọ nìyẹn ní Jericho. And the town is called Jericho. Ó ti wá parí iṣẹ́ ìránṣẹ́ ní Jericho. He has finished the mission at Jericho. Ó máa fẹ́ gbèrè kúrò nílùú Jericho. He is about to move out of Jericho. Ó kò ní bẹ̀lẹ̀ bá ọ̀nà. And there is a man beside the way. Ó jókòó lẹ́gbẹ̀ẹ́ títí. Níbi tí Jésù máa gbà kọjá. Where Jesus will pass through. Ọkùnrin níṣòro ńlá kan. This man had a big problem. Ojú ẹ̀ méjèèjì ló fọ́. The man is blind. Kò ríran. Cannot see. Ṣé gbàgbọ́ ẹ̀fọ́ ẹ lálẹ́? Let me pray for you this evening. Ojú ẹ̀ ò ní fọ́. You will not lose your sight. Tó bá dẹ̀ bọ́ mi ń gbé lálẹ́ tójú ẹ̀ fọ́. If you are hearing me at your home this evening. Jésù á na ojú yìí. Na Jesus will not lose your sight. Ọkùnrin yìí. This young man. Kò lójú. Did not have eyes. Therefore. Nítorí náà. Ó wá yan iṣẹ́ àgbẹ̀ ṣíṣe. Ó wá yan láàyè. He now choose the work of being a beggar. Kó ba lè jẹun. So that he will be able to feed himself. Ìṣòro tó kùnrin yìí ní. Òun ni ìṣòro àìríran. And the problem this man had is for him not want to be a beggar. Ohun tí ìṣòro ayé ẹ sọ dàbí. His word is problem. Bí ìwọ̀n tó ń bọ̀ mí ní àdúgbò ìlànà. I didn't know who is hearing me this evening. Ìwọ̀n ìṣòro tó lé mi. I didn't know your problem. Ti ẹyẹ má jẹ́ àìríran. Your own may not be losing your sight. Ṣé rí àìríran ọkùnrin yìí? This man is unable to see. Àìríran ọkùnrin yìí. For him not able to see. Ìṣòro ayé tí ẹ nìyẹn. That is our own problem. But ìwọ̀n tó ń gbọ́ mi lálẹ́ yìí. But you hearing me this evening. Ìwọ̀n mọ̀rún condition ṣe ayé ẹ wà. I don't know the problem your life is. See your own baby. Oríṣiríṣi ni ìṣòro tẹ ẹni kọ̀ọ̀kan tó gbọ́ mi lálẹ́ yìí. Oríṣiríṣi ni ìṣòro tẹ ẹni mí. Each one of us have a different diverse issues. Torí mo wòye ẹ̀dá nídìí wípé. Because I examine it. Àjálá wà lákòókò yìí. And the life we are in now. Ṣé ìṣòro mi? You that you are hearing my voice. Òun gbà kọkọjá. You are passing through something. Kọkọjá agbára ẹ̀. That is more than your power. Kọkọjá ẹ̀mí ẹ̀. That is more than your power. Orí ìṣòro kan tó ń bá tó pẹ̀ Ayé òyìn bó ṣe yẹ kó rí. Your life is not as worth it. Oh, ayé ọ̀. You don't have joy. Ìbànújẹ́ ló ti ń sùn. There is sorrow in you always. Ìbànújẹ́ ló ti ń jí. You wake up with sorrow. Ìgbà mìíràn pàápàá. Sometimes. But it's a pity. That is the ọdún ìtòdí ńlá kọjá. Yes, my Lord, dear, like a person to you. There is no way out. Ọmọ àrí ọ̀nà àbáyọ. There is not a way out. Ó máa wá ṣe mí láàánú lálẹ́ yìí. It will be a pity to be here. Tó bá yí kí ìpàdé parí. If you are this problem. Tó ò fẹ́ ní ilé bá ẹjẹ́ tó ò tọ́ wá. We don't, when you don't come to who can heal you. A ṣe mí láàánú fún ọ. It will be a pity for you. Ó lè kéjú bẹ́ẹ̀ bí ẹni kan péré. We might be here because of one person. Lolu Ṣẹ́dálé wa sí àsìkò yìí. That is why God will send us here. Ó lè jẹ́ ìwọlẹ̀ nínú. Be you. Jesus. Jesus. Pé ó lọ gba mi tó gbà ní. He was passing through that area. Torí ìkórè yìí. It was because of this young man. Ó ṣe é ṣe sà. It may be possible. Ṣé ìlú ọ̀gbìn náà ti Jésù lè gbà? There are ways that Jesus may pass through. Ó ti lọ ibi tó ń lọ. To go to on his way. Ó ní ìdí kan. Ṣé ní ìsọjí yìí? This revival. A lè gbé lọ ọ̀gbìn mi. If you are too big to another place. A lè ṣe lu àdúgbò mi. A lè máa jẹ nínú ṣọ́ọ̀ṣì. A lè in our church. Ó ṣe wá jẹ bí. But why is it here? Ó ṣe jẹ bí. Why is it here? Ó lè jẹ torí tiẹ̀ ní ọjọ́jú. Orí ìṣòro ayé ẹ yẹn. Let me call for the problem. Ọ̀nà ìjọ ni ọ̀gá òkúṣe rán wa sí ní alẹ̀. Why God sent us to this area? Wá dá. You would say hey. Very good. This opportunity. Ó ṣe é ṣe. It might be possible. Ó máa fi fàyè lé. Before you leave this world. Irú àpá ní ìmá sì fún ẹ mọ́. Ó ṣe dis grace for you. Ó wá jẹ́ ìṣòro yẹn ló máa kú. Ṣé you want to find that your problem? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé. I thank God that. Bátó ló mí o. Bátó ló mí o. Bátó ló mí o. Bátó ló mí o. Orí ọ̀fẹ́ òṣòṣò tó ní ní. Wọ́n ni a ń pè mí lórúkọ tuntun. I shall be called a new name. Orúkọ wo ló ń jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? That is your own name. Ọkùnrin tí àgàlà náà yìí. This man we read about. Orúkọ yà ti jó. His own name. Òun ni Bartolomeu Àfọ̀jú. Bartolomeu the blind man. Orúkọ tó ń jẹ́ bẹ́ẹ̀. That was his own name. Ẹjọ́ ṣàkíyè Bartolomeu Àfọ̀jú lórúkọ bàbá tó. Is he called Bartolomeu the blind man? Bí mi ṣe é sorúkọ bàbá ẹ̀. Bẹ́ẹ̀ni bàbá ẹ̀ wọ̀ sí bàbá ẹ̀. Ọmọ tí ni. He said son of Tino. Ọ̀ ní Bartolomeu ọmọ tí ni. Ẹ̀